ọwọ́ àwọn ọlọ́pàá tẹ ògbólógbòó tọ́ọ̀gì olóṣèlú tó ń dà àwọn aráàlú láàmú. Gbogbo àwọn èèyàn ìlú Ìlọ́rọ̀ Èkìtì níjọba ìbílẹ̀ Ìjerò nípìnlẹ̀ Èkìtì nínú wọn dùn lọ́jọ́ àbámẹ́ta sátidé ọ̀sẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ parí yìí pẹ̀lú bọ́wọ́ àwọn ọlọ́pàá kò gbèrègbè ṣe tẹ ògbólógbòó tọ́ọ̀gì olóṣèlú kan tó ti ń da omi àlàáfíà ìlú náà rú láti gbà díẹ̀ sẹ́yìn, Babátúndé Babádé tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ BB. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́ni Sunday Abutu ṣàlàyé pé orúkọ ògbólógbòó jàǹdùkú ọ̀hún ti wà nínú àkọọ́lẹ̀ àwọn táwọn sì ti ń wá tipẹ́ ṣùgbọ́n táwọn ò rí i mú. Wọ́n ní níṣe lọmọkùnrin náà máa ń dúnkookò máwọn aráàlú tí kò sì jẹ́ kí wọ́n gbádùn pẹ̀lú bó ṣe ń gbógun tì wọ́n. Abutu ní àwọn padà rí Babátúndé mú lẹ́yìn lẹ́tà ìfẹ̀hónúhàn kan táwọn aráàlú yìí kọ sí àwọn agbófinró pé ọ̀daràn náà àtàwọn ẹgbẹ́ ìyókù ti di ẹ̀rù jẹ̀jẹ̀ sílùú ọ̀hún. Ó ní wọn ò bọ̀wọ̀ fófin ìlú, wọn ò sì tún jẹ́ káwọn èèyàn ìlú náà lè sun oorun àsùndíjú. Lára ẹ̀sùn míì tó tún wà nínú lẹ́tà ìfẹ̀hónúhàn wọn ni pé ọ̀daràn yìí àtàwọn ẹgbẹ́ ẹ̀ gbìmọ̀ pọ̀ láti ṣekú pa àwọn èèyàn kan nílùú yìí, wọ́n sì tún ń da omi àlàáfíà ìlú náà rú. Lára àwọn ẹgbẹ́ Babátúndé tórúkọ wọn wà nínú lẹ́tà ìfẹ̀hónúhàn náà gẹ́gẹ́ bí alukoro ọlọ́pàá ṣe sọ ni Babájídé Johnson tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Àtàwẹ́wẹ́, Arówólò Peter tó tún jẹ́ Òkìtì, Tóyìn Ògèdèǹgbé tí gbogbo èèyàn mọ̀ sí Gbókùlójú, Ayọ̀ Ẹ̀dá, Apálowó Kúyẹ̀ àti Matthew Àbẹ̀fẹ́. Àbùtù ní kété tí àwọn rí lẹ́tà náà gbà làwọn bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti rí àwọn èèyàn náà mú. Ìgbésẹ̀ yìí sì padà sèso rere pẹ̀lú bọ́wọ́ ṣe tẹ ọ̀gbẹ́ni BB tó jẹ́ olórí àwọn ọ̀daràn náà. Èyí ló fà á tí inú àwọn èèyàn ìlú náà ṣe ń dùn. Lára àwọn èèyàn ìlú yìí tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ ní àgọ́ ọlọ́pàá ṣàlàyé pé inú àwọn dùn bí ọwọ́ ṣe tẹ ẹni tó jẹ́ olórí àwọn jàǹdùkú náà. Ìrètí àwọn sì ni pé pẹ̀lú bí wọ́n ṣe mú yìí àlàáfíà yóò bẹ̀rẹ̀ sí jọba nílùú náà. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọlọ́pàá pé kí wọ́n má ṣe yọ̀ǹda ẹ̀ o. Wọ́n ní kí wọ́n rí i pé jàǹdùkú adàlúrú náà fi mú kàtà òfin. Taofeek Sodiq ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye online. Faith Adébọ́lá ló kà á sétí ìgbọ́ yín.